Thank you. Finally. The love me. And now the Aṣíwájú. Jandor, Dani President wa. Aṣíwájú. Dani President wa. Aṣíwájú Bọ́lá Tinubu. Dani Governor wa. Sanwó-Olú. Dani Senator wa. Abiru Gọ́ndàm. Èmi náà ní gbàgbé ara mi o. Dani Lẹ́kùnwé. Dani Assembly wa Constituency 1. Gbọ́. Dani Constituency 2. Akini. Final song. Ó ti ṣe o, bàbá ti ṣe o. Ó ṣe o, bàbá ti ṣe o. Ó tó bá wà lẹ́nu. Ẹ ṣé, God bless you. Ó ṣe kókó. A ní ṣàlàyé fún wọn. A ní bọ̀wọ̀ sí wọ́ọ̀dì wọn. Níbi tí wọ́n ti ń gbàwé ìlẹ̀bò. Ẹ lọ gbà á. Tẹ́ ẹ bá gbàwé ìlẹ̀bò tán. Kẹ́ ẹ lẹ́sọ́jú ọ̀bọ̀ APC. Ìwé ìbò. You're watching GboahTv. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video. Orúkọ tèmi ni Funke Akindele. Ẹ lọ gba PVC kẹ́ dìbò fún APC all around àti governor àti president àti gbogbo àwọn tó bá jáde nítorí pé APC ló lè ṣe o. APC ló lè ṣe o. Ẹ má sọ̀bọ̀nù o. APC ló lè ṣe. Jíjọ ṣe kí ni ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ kájíjọ gbé lárugẹ káàdé gbé bàbá wa Tinubu Ṣètìmá Sanwó-Olú Hamzat ká gbé gbogbo wọlé tẹ́ ẹ bá ti gba PVC àní lè ṣe ẹjọ́ ẹ̀yìn sí ayẹyẹ PVC níbi tẹ́ ẹ rẹ́jísítà wọ́n ní wọ́n tún ti ń fún wọn àti àwọn officers wọ́n ti ń fún wọn wọ́n tún ti ń release PVC àkànbẹ̀yìn fún yẹn tẹ́ bá dẹ̀ ti gba PVC APC ẹ ṣe.